Mò ń gbé lọ́lá o, ọmọ Bello aya Sanni o. Mò ń gbé lọ́lá o, mò ń gbé lọ́lá tàbùkù oníkan láíláíláíláíláí. Ọmọ ọlọ́dún o, mò ń gbé lọ́lá òkú ọdún òkú yèédún. Àṣeyí ṣàmọ́dún nínú owó nínú dẹ̀ra nínú àìtètè kú tí ṣe balẹ̀ wọ̀rọ̀. Àbùkù oníkan ọ̀hún ní tẹ́ láíláí. Ó ní mọ̀ bànújẹ́ bànújẹ́ ó ní mọ́lẹ̀ rẹ̀. Ó ní sunkún lórí ọmọ, ó ní sunkún lórí ọkọ. Lágbó Ọlọ́run ọba, ìbànújẹ́ ó kéré ó pọ̀. Kò ní wọnú lè rẹ̀ láṣẹ Ìdùmarè lókè. Wọ́n pẹ́ lọ́lá àwọn ọmọdé dé wá o, èèyàn tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí. Barrister Ọmọlára ló rán mi wá o. Barrister Ọmọlára ló ní ìwà mọ́ òkì ó ní gbèjìgbẹ́ ẹ̀dọ́. Òwò ní ẹ̀gbọ́n rẹ̀ ní ẹ̀gbọ́n mi ni. Òwò ní oníwà rẹ̀ ní ẹ̀gbọ́n wa tó rí yẹn. Ní mọ́ kàdùn ún bá rí. Ó ní mọ́ kàdùn ún bá tán. Òwò ní èèyàn dáadáa ní ọ́ o, tó ṣe gbára lé. Òwò ló nínú rẹ̀ àdùn ún bá rí má tó ṣe. Ó ní mọ́ kì í ọ́. Òwò wá tún ní mo bá wọnú lẹ́hùn bàbá rẹ̀ lọ. Ìsàlẹ̀ kọ́ ní ilé o. Òwò ọmọ ẹ̀kọ́ àkété o. Ó pẹ́ lọ́la máa ń pọ́ dídùn ẹnu ní ọmọ ẹ̀kọ́ àkété ìlú ọgbó. Bẹ́yọ̀ bá dé ìlú Èkó bí ó bá gbọ́. Wọ́n ní tọ̀hún lọ sí káfà àṣà kórèdú òyìnbó. Kò lè gbọ́mọ kí máa ń ṣe pé rárá. Òótọ́ ọ̀rọ̀ nítorí ẹ̀kọ́ àkété nílùú ọgbó. Àrọ́ mi sálẹ̀ bẹ̀lẹ̀bẹ̀. Ọmọ ológun kú tèrè o. Ọmọ ológun kú tèrè àṣà lóògùn. Ọmọ òṣàlẹ̀ òṣè. Wọ́n ṣàlẹ̀ òṣè mo ní ọmọ mọ̀ṣẹ́ kú tèrè nítorí pé òṣà àgbòwò, òṣà àgbòbí, odidi orí ní kú tèrè gbálẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀wọ́ máa fẹ́jú wọ̀jà. Àfíjú wọ̀jà àwọn arin gbẹdẹ́kẹ́ ìran ọ̀bùn wọ̀jà wọn pa síọ́síọ́. Ìran ọ̀bùn síọ́síọ́. Nírẹ̀ ru àfíjú wọlé nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àrọ́ mi sálẹ̀ gbẹlẹ́gbẹ nìyí. Nàá ló wálé olómi lè pàdé lè máa bí wọ́n wípé. Nàá ló lá àbàtà bútú bá bomi. Àbàtà bútú bá bodò. Èyí ti bẹ́ẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Mo fẹ́ lọ́lá o. Ọmọ kọ́mọ òní nílé bàbá kọ́mọ́mọ́ nílé màmá tó bí lọ́mọ. Ìkòròdú ní sẹ́lẹ̀ àwọn màmá rẹ̀. Ó yẹ máa pọ́nmù fẹ́wọ̀nù kọ́lá àwọn màmá tó bí ọlọ́mọ lọ. Ará ìrẹsà tún ní ìyá o. Ọmọ bá dùn o. Ìrẹsà dúdú lẹ́gbọ̀n. Wúpá làbúrò nínú ilé màmá tó bí ọlọ́mọ kọ́kọ́. Ìkòròdú ọ̀gá o. Ọmọ ẹlúkú méje méje o. Ìkòròdú tí ó lọ́la ìbàrú gbogbo ọ̀gá ní gbogbo yín. Ọ̀gá ní gbogbo yín nínú ilé àwọn màmá rẹ̀ tó bí ọlọ́mọ ní. Ìkòròdú ọmọ àṣàlẹ̀ jẹjẹ jẹjẹ jẹjẹ. Bẹ́ẹ̀ ni ìdí òròbìnrin rí bí ogún bí ọgbọ̀n ọ̀yá bẹ́ẹ̀ nínú ilé màmá tó bí ọlọ́mọ. Mo pẹ́ lọ́lá òkú ọdún òkú ìyèdún. Ìyí ó bá bí ọpẹ́ta nìkan lè wí yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ni àgbègbè tó kọ́ méjì. Ó bá dùn ní kéékèèké o. Ó sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú òkú. Èmi làkàn kéré ṣáṣá o. Wọ́n mẹ́yìn ní àkóbí ṣe é sọ máa rójú ojú ìjẹ̀bú ní mi ọmọ èrè níwà. Ó tún díjọ mi, ó díjọ mi, ó díjọ mi ọjọ́.